Ìsọnujọ yìí nìyé àádá sí ọ, ó jíhun èé jíhun tó sàn tàwọn. Bá ó sàn lọ́nìí, lí ti omi yìí ni bá mọ̀ ń sí jí ń bá ó dùn náà ń sí ọ. Wọ́n ní jí ìsọnujọ yìí nìyẹn ó ṣe tí lóníjà yìí wà ọmọ ìpakodú wọn. Ibi àáta sí jáà rò sí ọ, àáyọ àgbọ́ ohun ara wa. Ó ṣe tí lóníjà yìí yìí yọ, ọ̀rìn kẹ́hìn ti wà, tí ẹ̀ ti rí wọn, tí ẹ̀ ti jì. Tí ẹ̀rọ akàn wọn gbígbọ́ pọ̀ níta okù ọ́, tí ẹ dùn jẹ́ fún àpò nínú dúndún. Fọ̀ní ọ̀nì yẹn ń tirí ẹ ó ti jìmọ̀ tí ń kọ́ agbọ́ ohun ẹ lóníyàn. Ẹ jìmọ̀ èyí jẹ́ fún àpò láǹfààní. Lóníjà yìí yẹ yọ àápọ̀ ta okù ọ́ tàbí mọ̀tẹ́ ọ̀fẹ́ ní àápọ̀ tá a jí ọmọ àárọ̀ wọn ní ìta lójú ilẹ̀ wa ní gómìnà. Torí a ní àyẹ joyè nílùú ọ̀ ẹ̀ bá ní àápọ̀ ó jẹ́ àkókò àkóyọ̀ joyè. Yé àásẹ̀ joyè yọ aláti ọmọ ara ni ibi àtà tí jà rò sí. Bá ní mọ̀ ní ìwé jí pàtàkì nínú ìsọ̀rùnjọ yìí nìyẹn ni. Fọ̀ ní aláti ọmọ ara wa ń bá àtà tí jà rò sí. Bá a kò náà yọ àrí ara wa bá yìí yèé lójú ọmú àyẹ̀kọ́ àgbọ̀ ohun ara ni. Jàkọ́ ni a ọ̀nì èyọ níbi ó wà ń nì í. Bá ní ìwé tẹ̀tí òmẹ̀mọ̀ ní ìsọ̀rùnjọ yìí ni ọjí mu tó sàn tàwọn. Torí òun ló ní ẹ̀chà yìí yèé yọ ó tẹ̀tí mọ ọ̀yàn gbọ́ngbọ́n. Mọ̀ tilẹ̀ kó dì kan tí mọ̀ tó líta ìlú kan tí nkẹ̀tẹ̀ mọ̀fẹ́ ní ńlọ́nìyàn líbẹ̀. Ló ní ẹ̀chà yìí yèé yọ mọ̀mọ̀ ní nítorí ibi ńlọ́nìyàn líbi tí múnají mọ́tò ìnáwọ̀ sí ọ́ ọkọ̀ ìnáwọ̀ ọ́ nọkẹ́ bàjẹ́ ọ́ mọ̀ tí ọ́ pẹ̀fẹ́ ní ńlọ́nìyàn ń ba líbi bímọ̀ yìí. Bá ní àǹfààní wàá ta okò ènìyàn ó pọ̀ tàwọn ó pọ̀ ó pọ̀ tí orúkọ ojúlé yìí òyìnbó ẹ̀ pè nínú ọ̀dẹ̀ famiyàn kàn án gbóngbóng tí àkẹ́tẹ̀ wọn fẹ́ nígbọ́ àjí ìpakodó tí a kò jọ nínú pọ́ àjí ọni ni tí a jí ìpakodó. Bá ní okò níṣe tí a mọ omi ẹ̀mọ́ gbóngbóng mọ ọ̀yàn gbóngbóng tí mọ̀fẹ́ ní ojúlé yẹn ka tún wọn àjí ọmọ àrúbá níwò mu ni. Bá ní àǹfààní eré nínú okò ènìyàn ó pọ̀ tàwọn. N bá ọ̀yàn pọ̀ ti mọ̀ sí ọ ń wé san pọ̀ owó ni. Ìbá ìka tí tìrì sìn ẹ́ fẹ́ni ọbẹ̀ yóò dùn wọn owó ni ẹ jẹ́. Bá ní tán ń kó sàn tí ọ̀yàn kó ní àwọn èjì ẹ̀yọ́ sàn ya owó jẹ́ kó yọ lọ bẹ̀ ni owó jẹ́ kó yọ lọ bẹ̀ ni. Tí n bá àpò àná ní àájì àsì ọ kò sí ọ ní ẹ kójú kò lí nǹkan tí kójú kó mọ ọ fún nǹkan. Ìran sí ìhùn àríyọ ni ó kó ọfẹ́ nù ń kó àrímọ́ lí nǹkan títí tí n kó mọ ọ rí nǹkan fún ẹ̀ka jẹun lílé ẹ ní. Bá ní bójú àwò tí n wé àwa kó tiẹ kó jíhun tí kó jíhun ìwòlá fún akọ ẹgbọ ojúlé bọ̀ ọ́n àpò aláti ọmọ bọ́lá pò ó dé òde aláti ọmọ bọ́lá pò ó dé òde. Torí a kò lí ìkara fẹ̀ náà ẹ̀kan yẹn kó gbẹ ó fún wa báyé lákúnlákún ní ọmọ ìgbà tí mú tiẹ wé. Bá a kò sẹ̀ kàn án ti dì kàn án kò yọ ọtí ọjọ́ kàn yá ká ọ kàn ún ni. Bá ní àpò aláti ọmọ fẹ̀ nígbà yẹn kó mọ́ bọ́lá pò ó dé òde. Ibi àtà sí jáàárò sí ibà àṣẹ ti kàn ún àti kàn ọjọ́ yẹn kàn tà á fún ọ̀nà ìbọ̀jà kò fún náà kàmọ̀ fẹ̀ nígbò àwọn gbọ̀n kò lí gbọ̀n kò yọ ọtí bójà kò tí ewu ọ̀hún tu wa ni ẹ kó tubú tí ọ̀yàn kó sẹ̀ rìnrìn fi ni. Bá a sẹ́ pẹ́ bójà àṣẹ ti ṣe sàn án ọ̀yàn kó sẹ̀ yin ni bójà yin fẹ̀ ní ìpakodó wọn àpapọ̀ fẹ̀ nígbò ọ̀yàn kan gbo kò wá lọ́jọ́ ẹni mọ̀ àpò yẹn ká náà sàn ni ìpakodó wọn ka sàn ya wọn á ṣe ẹyọ ka sàn ya àka jiná ya èrè ni. Bá ní àwa ò tí a kó ṣe ohun tí kó jíhun tí kó sàn tí ọ̀yàn kó yin ni tí kó jíwò láfú ojúlé bọ̀ wọn tí kó yọ wù wọn ká tún wọn. Àmọ́ àìkú kò ti já pàṣẹ tí àìkú ti tí àìkú ti ẹ ní gómìnà ojúlé bọ̀ gbọ́ngbọ́n àlísọ̀rùnjọ ẹ̀ níṣìí níta ìwọ̀n àpèlú wàsápọ̀. Àmọ́ akẹ́ ń kò rí ọdún ẹ̀jíjẹ lókun ẹni lítú alíbi bíbá yìí bẹ́ẹ̀ ná a ní àìkú já pàṣẹ bọ́nà wù ẹ̀ tí àṣẹ láti ọ̀ṣẹ́ tí kò wù ọ́ ní bọ̀ wọn torí àájá àjòyè sí lílù ọ́ ni.